sori to ba tin gbo egbe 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 ere to ba fi si bayi ile yin oni ko ti fa break ko ti ko break ile yin ma ba won de o ma ba won se egbe o emi de ma nso ba won yan e le ri awa laye ka pepe si egbe kankan en ta pepe si o na ni n tolorun ba so ta na bi so nkan ta na bi se en ta pepe si ni abi ko ni ta ba se wa si fa won yan a fe pe yin lo a fe ko yin be se na won ba be se lohun ba lo subhanahu wa ta'ala ni be se lagbo ye sin ta fe ko yin ni ta ba su na ba wa masala si kan en to fe moju lo masala si yan ni bo se ko won yan lesin kede ko bo se pepe se gbe eh wa join egbe wa tori pe te ba se egbe wa e le ri islam se ase oro wo lo ma won yan so won ni ki wo masala e ba won yan masala si ni ase ke ma so ba wa pe eh ta ba lo pakistan a le mo se islam se pakistan lo ti so ka le ni ki lo ke islam pelu pakistan to mi de pe ta ba de pakistan le gbo si afrika de pakistan so ko si quran nigeria ko si hadith nigeria pakistan kan ni be lo wa aba se o le so ba won yan ye ro na le sin pa ngba ta won yan ta ba so fun yin pe a e se te gbo la fun pakistan lori haju tori pe awon tabligh at tabligh yul awon gbo la fun pakistan lori haju te ba wa ni kilo de eh won ni amọ pe eh gbo en ti o ba lo si haju na pakistan lo ti gbo ye wallahi de pe la wa la bi pe wa de pe na to eri jo wa ju lo si pakistan ni ko le gbo si haju ye eh so jin se yin ga ja ke ja na na lo so e yo le gbo si haju ye nigeria yi e ja simi eleyin na ni ohun na lo tun ni ohun na tun ni o tun di generate lodo awon eyan kan to ni beyan ba ti lo Saudi Arabia ko le makewu beyan ba ti lo Saudi Arabia ko le gbesin ye iru awon ibo le tin ri gbogbo awon nkan yen ta ibo le ti re ri fun ko si bi de ti le keko esin ko si bi de ti le lagbo ye esin tori pe as islam dinun alamiyun esin gbogbo agba nla ye ni wa ma arsalnaka illa rahmatan lil alamin olorun ba ni akoran nabi akoran ri anabi ayafi anu si gbogbo agba nla ye eyin se wa restrict anu yen e se fun le ma anu yen lori ilu kan pato no ero islam ti wa call and preach yen o o de da mi loju pe eyin na mo pe islam ti wa call and preach yen to ba je pe ba mo e jade ke so wi pe ọkọ rẹ ti bẹ pẹlú ẹrí ẹrí tèmi lèmi ti mú wáyé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ á sọ pé lakọ̀dì hajjarta waasiyyah ntọ́nà ọba àlékẹ́lá ṣe ni ntọ́fẹ̀ ìwọ́ ti ń fún lẹ̀ mọ́ ìkẹ́ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ọ̀rọ̀ dà jẹ́ bí ẹni tó sọ wípé allahu marhamni wa arham muhammadan wa la tarham ma'ana ahadan ọlọ́run kẹ́mi kó tó wá kẹ́ muhammad lẹ́yìn mi àti anabi má ṣe kẹ́ni kankan sórí rẹ mọ́ ọkà lára ni onílẹ̀yìn mi àtàná bí o ọlọ́run mọ́jẹ́ ẹnì kankan sórí rẹ mọ́ àwọn méjì nìkan lẹ́yìn ni ah ààrẹ mi ni rọ o àṣejù ni ẹ o làkọ́dì àjàrúta wà sí àní àánú ọlọ́run ọba oríire ọlọ́run ọba ìtọ́fẹ̀ ni o má fúnlẹ̀ mọ́ láàrin èmi àti ẹnìkan bò ládùúgbò gbogbo bí mo lè fẹ́ jà ànú sí gbogbo àgbáńlá yé èmi àti ẹnìkan àìrọ o ààrẹ mi ní ìkí ọlọ́run ọba gbòòrò má rìstrict yẹn